Yeah, me man, I buy dupe, house of music, I buy yo. Yeah, me man, I buy dupe, baba ibeji, I buy yo. Futo joy be, to show you and me, yeah, me man, I buy yo. Yeah, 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 me. Ijo ope e ma re ko wa dupe oni lojo ibi e ara kan ba e yo ri iwo ni re kan ibunu ba e o oluwa lo da o si o you go celebrate ojo ibi e ko layo ope ni funibu ore ye mi ijo ope e ma re ko wa dupe oya ma bujo ijo ope ni ma re mo wa dupe oni lojo ibi ni ara e ba mi lo ore emi ni re kan ibunu ba mi lo. Yeah, me abi odun o omo Emmanuel mi omo iya adua mi abi odun mama beula mi oko ade bisi eyi todo logbe njosi ko lohun ba wa musara ba oko ade doyin baba mayo wa baba ijire ara isokun wini wini ye baba debora o kiki oba sola mi Shamajo, go Shamajo, Majo, you late. Ijo ope ni ma re mo wa dupe. Oni lojo ibi ni ara e ba mi lo. Sori emi ni re kan ijunu ba mi o. Ye, akorin bi eni je kan. Ye mi ma re mi o. Alase House of Music o. O kari aye. Ega pe ki ye mi. E ki ye mi. Yemi abi odun mo ki e o eki yemi omo ya adua o eki yemi oko ta de doyin eyo temi alaba mi o ti mi o mi ku lai lai laye laye oke oke bye leyen fo un loro yi wa sapo odun laye baba wa lira wo kan toku loju sanmo o ti eni ko ma je oju buruku o ni wo e owo buruku o ni kan e awo rokan rokan mi rokan atlanta ko mo lejo awo ti re bi o se awo ti buka buka mi buka tu mi atu buka tri mi atri atlanta yo di ami awo ko lade. Eh, you are to be an abami ti ko ni pa e fun mi o se suri ba ti wa da de ori yo mi ade ori yo ki Olorun lo gogo fole ade ori yo ki yemi ki se mi mo se ade ori yo ki oya congratulations ade ori yo ki o ti di gbogbo ìdílé jese ade ori yo ki kini un ẹya juga ade ori yo ki ọmọ wọn labẹ olumọ o ade ori yo ki congratulations House of Music mo sọ pe congratulations yemi wasọpọ ọdun laye igba ọdun ọdun kan ni ọmọ ni kure wẹrẹwẹ yẹmi bọbọ mi ò ní fi ẹṣà wá ti láì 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 yẹmi sọ pé alàgbàrá ńlá ńlá mo wájú bá ẹ o. Alàgbàrá ńlá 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 mo wájú bá ẹ o. Alàgbàrá ńlá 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 mo wájú bá ẹ o. Mo wájú bá bàbá mi alàgbàrá ńlá ńlá. Alàgbàrá ńlá ńlá mo wájú bá ẹ. Yemi, àwọn ọ̀tá ẹ fẹ́ yọ ẹ, wọ́n fẹ́ jọ ẹ̀sùn. Àwọn ọ̀tá ẹ fẹ́ yọ ẹ o, ṣe náà fẹ́ jọ ẹ̀sùn. Orin ọpẹ́ ṣáàdì tiẹ̀, kò ṣe bàbá. Àwọn ọ̀tá ẹ fẹ́ yọ ẹ, wọ́n fẹ́ jọ ẹ̀sùn. Orin ọpẹ́ ṣáàdì tiẹ̀ Yemi, kò ṣe o. Ọlọ́jọ́ ìbí. Amọ̀lájà àbí. Yé! Yẹ́nì Emmanuel. Amọ̀lájà
ti ro da la connection omo lojo mi baba yi beji omo lojo mi so bayo wa lo ni o bi e omo lojo mi awon eji re no ni o ki e omo lojo mi kiki o ni o ki e omo lojo mi yemi yemi lati kekere lati bere juju bo yemi lati kekere igba ya la lu mo le o ope ni follow yemi leyin ojo ibi igba ile wa ma le awole wo sha ni pede lola jesu christi oba tia yeah yeah you are yahweh eh you are yahweh you are yahweh alpha and omega you are yahweh